Mukaila halabio gan ọmọlúpọ̀ àlẹ́lú ni mo wá kí. Bàbá Muktaru bàbá Khadija ṣe ń bẹ ńlẹ̀ ṣe òre bí kọ́kọ́. Muktaru ńkọ́ ṣe ń bẹ lálàáfíà ara ṣe mú bá gbogbo wọn nílé. Àlàbí ọgán ọmọ Adébóyè o. Ọkọ Símíàtù Àjọkẹ́ ọmọ ọlọ́fà ọmọjọ. Bí bá ń bẹ̀ lẹ́kùnlẹ́ pé wọ́n bọ̀ lọ́dẹ̀. Yàrá ló bá wà ní ẹ mọ̀ pé wọ́n ọkàn lé wá. Àlàbí o. Múkẹ́lá ọmọ Adégbòye onígangan làyájọ́ ọjọ́bí rẹ ni mo wá bá wọn dá sọ́dún. Mo kí ọ̀nkọ́ ọdún ọ̀nkọ́ ríire àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mo ṣe. Àlàbí ọmọdún ẹ̀ lọ́dún ni mo ṣe gbé borùn wá ka òun mọ́lé. Torí oyin mọ̀ tiẹ̀ nínú àǹfààrà ejò lámọ̀ tiẹ̀ nínú àpà èkó ló mọ̀ tiẹ̀ lálàrèrè rí mọ̀ tiẹ̀ nínú gbólá. Àlàbí ọkọ Àjọkẹ́ ṣe ń bẹ lálàáfíà ara ọkọ ọdún. Ọ̀pọ̀ náà jọ bí yín níjọ́ kan náà tí wọn ò sí nílé ayé mọ́. Ọ̀pọ̀ ní ohun rógòlò mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Alhamdulillahi Rabbil Alamin okú ọdún. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mo ṣe nínú ọ̀la nínú re gbogbo. Àlàbí o ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ o ní báwọn náà jà wàràwàrà agara nídàhùn láéláé okú ọdún. Ọmọ òmù á ní o. Àlàbí mo pè ọ́ sọ́ mo pè ọ́ sọ́lá. Mo pè ọ́ sá ìrètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìpè ayé lọ́mọ báwọn jẹ́ òun ní báwọn jẹ́ pé ọ̀run alákejì lágbára ọba dání wáyé okú ọdún. Ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní kọ́ńsọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n bàbá Khadija. Ọdún òwá ní kọ̀ọ̀dún ká má lè rọ́mọ òbí lórí àtẹ o ní báwọn kọjú kú. Ọlọ́run oníjọ́ parẹ́ máyé òun níròhún gbé sọnù bí òun ṣe bí ọmọ kọ́ pẹ́ nílé ayé. Àlàbí o bó ti wá wù kó ń pẹ́ nílé ayé tó òun níròhún gbé sọnù bí òun ṣe bí ọmọ òun nífẹ̀yìntì sunkún ọmọ lágbára ọba dání wáyé. Bẹ́tì rẹ̀ bá wá ń já. Bẹ́tì ẹ bá ń já màmí kan ẹni ní ń pèrè ẹni. Àjọkẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ ló rán mi wá bí. Oriki Ikirun lógún ẹ̀rù o. Símíánì Ikirun ẹlẹ́gbẹ́ fàwọ̀fà. Oriki Ikirun ní gbèjègbèjọ. Oriki Ikirun púpọ̀ kínkì ọdẹnu lé. Aya rẹ̀ ní bá wọn dé pàlọ́ àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan Àlàbí ọ̀yá járe lé. Àṣàkẹ́ ọ̀hún lálẹ́ mi jẹ́ mo mọ́kì àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan. Abilọ́yàn lèmi ará ròdò abirùn mo fẹ́ wọn lọ́fà ọmọjọ nílé ọ̀hún lálọ́mí ọ̀hún máa bíṣu dára gbada. Àlàbí ó yá má sọ jájọ dé gbàgede bí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan. Ọmọ elúpọ̀ àlélú ọmọ Ikirun àgùnbẹ́ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀hún wẹlẹ́. Pẹ̀lú ọmọ onílẹ̀ kọ̀lá ọmọ onígbọ̀n àtàrẹ ọmọ ṣújì iná tó máa róhun mú bọnu. Pẹ̀lú ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ́. Àlàbí ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ́. Ọmọ Adégbòye. Èyí tó bá yẹ tẹ̀ ní àwọ̀ sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbọ́ ẹ̀ràn burúkú àrùn ohun músata. Àlàbí ọ̀hún kú ọdún. Ọkọ Síríà o. Ṣé bí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́ mákíní ọ́ nílé ọ̀hún mákíní ọ́ lójú ogun. Pẹ̀lú ọmọ Ikirun àgùnbẹ́. Ọmọ ìrẹ̀lẹ̀ ti mú Ikirun dòkun. Ìrẹ̀lẹ̀ ti mú Ikirun rọ̀ṣà. Ìrẹ̀lẹ̀ ti mú Ikirun gbùn gbọ́ngbọ́ngbọ́n. Ọya ṣe tó wọlẹ̀ nígbóhùnrá. Ọbalùkọ́ ṣe tó wọlẹ̀ lẹ́rìn. Ìrẹ̀lẹ̀ ṣe tó wọlẹ̀ nílé Ikirun pankẹ́rẹ́ ni wọ́n mú dùbò Ọ̀ṣun. Pẹ̀lú ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n ṣe bí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ agbórí òhòrò pété. Ẹni bá ń rẹ̀ Ikirun ẹ mọ̀ wùlẹ̀ mọ́kọ́ lọ́wọ́. Àpáta nílá ló gbálẹ̀ nílé Ikirun o tó ń torí oníkálukú ní mùsù lọ́wọ́ lọ. Ọmọ alákùúkọ gàgàrà tí kọ́ lódò ọ̀nà. Ọmọ ṣújì iná tó máa róhun mú bọ̀pọ̀. Pẹ̀lú ọmọ wọ́gbìnlẹ̀ nísàlẹ̀ ọ̀sìn. Tá ń sọ pé Ikirun ò lódò. Tá ń lò ṣeré ta ló láfọ̀. Tá ń lò ń tó kí omi táyà bá ń pọ́n mu. Ikirun àgùnbẹ́ lọ́mọ sọ̀rọ̀ ànádìí bá mi kójú tó mọ́. Àlàbí o.
bàbá Mukhtar bàbá Khalid bàbá Khadija pẹ̀lẹ́ ọ̀nkú ọdún ọ̀sìnkú ìyèdùn àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣe nínú ọ̀la nínú re gbogbo oníbàwọn kánjú kú ikú àjọkú oníjẹ́tì rẹ nílùgbàdì èṣù lágbára ọba dání wáyé. Happy birthday to you. Happy birthday to you. Àlàbí ọ̀hún ti ṣọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú re gbogbo níbàwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ nírajò àlọ́ délágbára ọba dání wáyé ẹni tó bá lọ níbọ̀ lọ ní débá gbẹ̀dẹ̀ níràn kókó lágbà láàlàbí ara níníyàn onímọ̀ nira owó àní nítán ọlá ní nítán àjẹpẹ́ àyà ló pé ọ̀hún lálágbára ọba dání wáyé mo bá wọn dá sọ́dún dákun báńkì Mukhtar báńkì Khalid Khadija dákun báńkì gbogbo wọn olóríire lọmọ tó ń bí sáyé òkú ọdún ó sì kú ìyèdùn àtẹ̀pẹ́lẹ̀sẹ̀ ń tẹ̀nà ìran bẹ́ẹ̀ níbẹ̀ ṣu oníbàwọn kanjú kú ibi ẹgbẹ́ tí ń náwó ọlọ́run wá níjọ nagidi ohun kú ọdún. Happy birthday to you. Àjọkẹ́ ló rán mi wá bí àjọkẹ́ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà ọmọjọ́ ọmọ lálọ́mí ọmọ abíṣu jókòó ìjàkárí kátàkìtì lóró ó tọ̀fà ìjà kan tọ́jà lọ́fà nílé ọ̀hún lálọ́mí ó ṣojú ebè lọ́fà ó ṣojú poro nínú oko ìbá ṣojú òun lóko ìbá làwọn ọmọ gúnugún mórí mo dásà kẹrírí àkàlàmàgbò mórí mo dásà kẹ̀ǹkẹ̀ ìyẹ̀rọ kí mórí mo dásà ńlápá sì rárá lámi bẹ́ẹ̀ bá làmí mọ́ jábẹ́ ògbìnlẹ̀ lápá mi ọlálọ́mí ọmọ abíṣu dára gbadà ọ̀kẹ́ ọlọ́fà àbídíyọ́ mẹ́nu ọ̀kẹ́ ọlọ́fà ló lọ́fà o ọlálọ́mí ọlọ́mọ lókùkù lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kù lára yòókù dá alùkóso nìyí ọlọ́fà ẹgbẹ̀jì alùbẹ̀bẹ̀ nìyàn ọlọ́fà ẹgbẹ̀fà àlàbí torí rẹ̀ ní ṣe ń ké tọ̀tọ̀tọ̀ kú ọdún ó sì kú ìyèdùn ọmọ akíní ọ́nílé ọmọ akíní ọlójú ogun àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣe lágbára ọba dání wáyé okú ọdún. Àṣàkẹ́ ọ̀hún lèmi jẹ́ the chanting diva abilọ́yàn ara ròdò abirùn mo fẹ́ ọlọ́fà àmọ́jọ nílé ọ̀hún lálọ́mí ọ̀hún máa bíṣu dára gbọ́dá ọ̀kẹ́ ọlọ́fà bìdíyọ́mẹ́nu ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀ okú ọdún. Happy birthday to you, sir.